ramose ikole re ori oko gidi ko le nitori awon lari won pada bo baba yen ba o ko sa ko le baba mi bo de o sa won te ri ko ba na re epo lori buruku la wa re gba o epo lori ibu ni awon osisi aje kan ri nkan gidi fo loyo o wole lo bayi ki lo yi owo mo ro popolo yin tin we ko le sese oluwa bi o ka bi ese o iyan kan soro sala afin loju re o si mo ru iya to ye ko fi je amo pade mo de bere kan bi be fami lokan ya bi aso n to ma fi jewo pe o ki sole isale lo wa en Lisabi e oko bi so wa nko wa lo bayi oye ti kan mi o Lisabi o lo kan egba meje tara won ni o bi ko ba pe bayi si egba meje tara won ni o bi mo se wo to se njo yen pe ki ba kan je ni won ti keji mi ayi lo awon ilari oyo de sora won di koko gba bo se n ja oran regun re mo e gbagbe ara ijo orogun re ijo aye da ke aye la to ni kese me ka lo ke won ti